ṣùgbọ́n nínú ayé tá a wà lónìí kí la rí lára ohun tí ó lé tó jẹ́ ohun ẹlẹgẹ́ jù tí àwọn ọmọ ènìyàn ń ṣe nínú ayé ìsinsìnyí òun ni láti yàn. Yíyàn tí mo ń sọ nípa rẹ̀ yìí kò ń ṣe yíyan ọkọ tàbí aya nìkan. One of the most delicate things we do as human is choice making, decision making. Many of us we make choices under different influences. Some people they will put economy into consideration. Some people emotions. Some pressures. Some personal desires. Àwọn ohun oríṣiríṣi ló máa ń gba ọkàn wa kan tó bá tó àsìkò fún wa láti yàn láti ṣe ìpinnu. Ọ̀pọ̀lọpọ̀ wa bí Kìrìsìtẹ́nì a kò tíkilẹ̀ kí rántí Ọlọ́run nípele àti ṣe ìpinnu. Many of us we trust in our ability. A máa ń gbẹ́kẹ̀lé agbára wa, a máa ń gbẹ́kẹ̀lé òye wa, a máa ń gbẹ́kẹ̀lé ìmọ̀ tí a ní, a máa ń gbẹ́kẹ̀lé àwọn experience tí a ti ní. Nígbà tí a bá ti wá yàn tán, tí ìjákulẹ̀ bá wá dé, a wá dàbí wípé Ọlọ́run kò sí ní ìhà tiwa. Ẹ jẹ́ kí a jókòó, kí a tẹríba fún àdúrà. Ọlọ́run tí ó pọ̀ nípá àti agbára, a gbé ọ̀gá fún wákàtí àti ìṣẹ́jú ọ̀rọ̀ rẹ yìí. A yìn ọ́ fún ìmọ́lẹ̀ tí ọ̀rọ̀ rẹ a máa tàn sí ọkàn wa. A gbé ọ̀gá fún agbára tí ọ̀rọ̀ rẹ a máa fi fún ọkàn wa. A yìn ọ́ nítorí pé ọ̀rọ̀ rẹ yìí yóò jẹ́ okun, yóò jẹ́ ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà wa. Kristi gbọ́ ọpẹ́ wa. Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ, òye ọ̀rọ̀ rẹ fi yé wa Olúwa. Gbogbo ọ̀rọ̀ tí a ó sọ, èyí tí a ó gbọ́, a fẹ́ kí ó gbilẹ̀ nínú ọkàn wa. Kí a má bàa ti pàṣẹ rẹ̀ dá wa lọ́jọ́. A fẹ́ kí ẹ̀mí mọ́ kó túmọ̀ rẹ̀ sí ọkàn wa ju bí a ti lè rò lọ. Jehovah ó yá ṣe bẹ́ẹ̀ fún wa. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa. Praise the Lord. I want to specially welcome every one of us into the house of the Lord. And I want you to tell somebody by your side, say good morning sir, good morning ma. Ẹ bá mi kí wọn ní ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀ ma. Ẹ bá mi sọ fún wọn pé reverend ní ẹ káàbọ̀ sínú ilé Olúwa o. You are highly welcome. Mo gbà ládùúrà fún yín lórúkọ Jésù, ẹ ò ní dá nìkan ṣayé yín o. Gbogbo ibi tí ẹ ti mú jáde, tí ẹ fi wá, tí ẹ sì ń gbọ́ ti Ọlọ́run lórúkọ Jésù, àgbàná kò ní wọnú rẹ̀ lọ fún yín. Mo kí yín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa lówùrọ̀ yìí, òun la ń bẹ̀rẹ̀ láti inú ìwé Genesis orí 24 ẹsẹ̀ 43 títí dé ẹsẹ̀ 44. Genesis chapter 24 verse 43 to 44. Èyí tí ó kà báyìí, kíyèsí mo dúró ní ẹ̀bá kànga omi kí ó sì ṣe pé nígbà tí wúndíá náà bá jáde wá pọn omi, tí mo bá sì wí fún un pé èmi bẹ̀ ọ́ bùn mí lé omi díẹ̀ kí èmi mu látinú ládùúgbò rẹ, tí ó sì wí fún mi pé ìwọ mu, èmi ó sì pọn fún àwọn ìbákasíè rẹ pẹ̀lú, kí òun náà kí ó sì ṣe obìnrin tí Olúwa ti yàn
fún ọmọ olúwa mi. Àkọ́lé ọ̀rọ̀ Ọlọ́run sí wa ní òwúrọ̀ yìí òun ni a pè ní jẹ́ kí Olúwa kí ó yàn fún ọ. Jẹ́ kí Olúwa yàn fún ọ. Let God choose for you. Jẹ́ kí Olúwa yàn fún ọ. For every one of us tí a bá gbọ́ Old Testament reading, the background to the scripture tí a kà yẹn, the Old Testament, is a very strange story, but not so strange. Nígbà tí Abrahamu àti Sarah tí wọ́n wò wípé àsìkò ti tó fún Ísákì ọmọ wọn láti yan aya, Abrahamu sì wá wò wípé ọjọ́ ogbó ti dé, nígbàkúgbà ni ìkẹyìn lè dé. Ó wá pe olórí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó wá mú kó búra fún òun wípé kò ní fún Ísákì ní ìyàwó láàrin àwọn ọmọbìnrin Kénáánì, ṣùgbọ́n yóò lọ sí ilé bàbá tòun láti lọ yan aya fún Ísákì. Abraham committed an assignment to the servant with an instruction. And the servant felt, ó rò wípé ọmọ ọ̀dọ̀ yìí rò wípé iṣẹ́ tí a gbé lé òun lọ́wọ́ yìí kò lè dá a ṣe nípa agbára tòun. The servant understood the gravity of the assignment that Abraham has committed into his hands. Nítorí náà, ó wá lọ bá Ọlọ́run, ó gbàdúrà, ó wá ní ìwọ Olúwa, lọ ṣáájú mi, ṣe amọ̀nà mi, ràn mí lọ́wọ́ láti yan aya fún ọmọ Olúwa mi. Ó wá fi klọ́ọ̀sì sí, ó ní tí n bá dé ẹ̀bá kànga, ọmọbìnrin wúndíá àkọ́kọ́ tó bá dé ìdí kànga, tí n bá sọ fún wípé fún mi ní omi mu, tó bá sì fún mi ní omi mu, jẹ́ kí ó jẹ́ àmì wípé ẹni tí ìwọ Olúwa fẹ́ yàn fún Ísákì ọmọ Olúwa mi nìyẹn. Nígbà tí mò ń prepare sermon yìí, there was a Yoruba adage tó wá sínú ọkàn mi. Ó ní àwọn Yorùbá máa ń pòwe pé àgùntàn tó bá bájá rìn gbogbo alamọ̀ parí ẹ̀. Mo rò wípé ọmọ ọ̀dọ̀ yìí ti bá Abrahamu rìn for years. Ó ti bá Abrahamu rìn débi pé ó ní òye ẹni tí Ọlọ́run jẹ́. Ó ní òye ohun agbára Ọlọ́run. Ló fi rò wípé mi ò lè fi ara yan aya fún ọmọ Olúwa mi. Ṣùgbọ́n nínú ayé tá a wà lónìí, kí la rí? Lára ohun tí ó lé tó jẹ́ ohun ẹlẹgẹ́ jù tí àwọn ọmọ ènìyàn ń ṣe nínú ayé ìsinsìnyí, òun ni láti yàn. Yíyàn tí mo ń sọ nípa rẹ̀ yìí kò ń ṣe yíyan ọkọ tàbí aya nìkan. A kàn fi ìtàn Abrahamu yíyan aya fún Ísákì fi ṣe àpẹẹrẹ background yìí ni. One of the most delicate things we do as human is choice making, decision making. Many of us will make choices under different influences. Some people,
They will put economy into consideration. Some people, emotions. Some pressures. Some personal desires. Àwọn ohun oríṣiríṣi ló máa ń gba ọkàn wa kan tó bá tó àsìkò fún wa láti yàn láti ṣe ìpinnu. Ọ̀pọ̀lọpọ̀ wa bí kìrìsìtẹ́nì a kò tilẹ̀ kí rántí Ọlọ́run nípele àti ṣe ìpinnu. Many of us, we trust in our ability. A máa ń gbẹ́kẹ̀lé agbára wa, a máa ń gbẹ́kẹ̀lé òye wa, a máa ń gbẹ́kẹ̀lé ìmọ̀ tí a ní, a máa ń gbẹ́kẹ̀lé àwọn experience tí a ti ní. Ẹlòmíràn á tilẹ̀ sọ wípé, I've been in this business for years. I know the pros and cons of this business. Yes, you do. Pros and cons can fail. Sometimes experience will fail. Most times emotions can be deceptive. Tí a bá ń fi emotions, tí a bá ń fi bí ọkàn wa, ìpele bí ọkàn wa ṣe rí, tí a bá fi yàn, ó máa ń tàn wá jẹ, a máa tàn wá jẹ. Ẹni tó ń bínú lọ́wọ́ tó fẹ́ ṣèpinnu, ẹ jọ̀ọ́ irú ìpinnu wo ló máa ṣe ní ìpele yẹn? Ẹni tó ń yọ àyọ̀jù tó fẹ́ ṣe ìpinnu, ẹ jẹ́ ká wo irú ìpinnu wo ló máa ṣe ní irú ìpele yẹn. And this is the problem we face today as Christians. Nígbà tí a bá ti wá yàn tán, tàbí nígbà tí a bá ti ṣe ìpinnu tán, tí ìjákulẹ̀ bá wá dé, á wá dàbí wípé Ọlọ́run kò sí ní ìhà tiwa. Ṣùgbọ́n ohun tí ẹ kọ́kọ́ gbé síwájú àti kí ni o, àgbésẹ́yìn. The God we ought to start with, the God we ought to consult before making choices, before taking decisions, we've left him. But nítorí pé a rò wípé mo lè ṣe náà, mo ti ṣe fún 20 ọdún, mo ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, eléyìí ò lè kò jájòjì sí mi, o wá ti ṣe ìpinnu tán, o ti yan ohun tí o fẹ́ yàn tán. Nígbà tí ìjákulẹ̀ wá dé, o wá rò wípé Ọlọ́run ò sí ní ìhà tiẹ̀ o. O wá rò pé àdúrà ò gbà nínú chọ́ọ̀chì yẹn o. O wá rò pé àwọn rẹ́fẹ̀rẹ̀ndì yẹn wọn ò níná nínú o. Ṣùgbọ́n you failed. There's a saying, where God does not lead you to, he will not protect you. What God does not give, he does not bless. Ohun tí mo ń sọ ni pé obi tí Olúwa ò bá ti mú ọ lọ, kò lè dáàbò bò ọ níbẹ̀. Nítorí pé ojú rẹ̀ kò débẹ̀. Ohun tí Olúwa kò bá fi fún ọ, kì í bùkún. It does not bless what he does not give. So when you leave him out of decisions, you leave him out of your choices, ó yẹ kó ti mọ̀ wípé you are at risk, you are vulnerable. It is a 50-50 thing. It can work out and it may not work out. Because God's choices are based on his perfect knowledge of the future. Èrèdí tí a gbọ́dọ̀ jẹ́ kí Olúwa yàn fún wa ni wípé yíyàn Ọlọ́run ó ní ṣe pẹ̀lú ìmọ̀ rẹ̀ fún ọjọ́ ọ̀la. A pè ní Alpha àti Tanio àti Omega. The first letter, the first and the beginning, ìbẹ̀rẹ̀ àti òpin. Right from the beginning, he knows the end. Ó rí ohun tí èmi kò rí. Nígbà tí a wà ní children department, ẹ̀kọ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ wa nígbà yẹn ni wọ́n ní ta ni Ọlọ́run. Mélòó ni wa ló rántí? Ṣá rántí? Sister Abiye ṣe rántí? Wọ́n ṣe kọ́ wa nígbà yẹn lélẹ́yìí. Wọ́n ní ẹ̀mí ni Ọlọ́run. Bí àwa kò tilẹ̀ rí i nì, ṣùgbọ́n òun rí wa, ó mọ ohun gbogbo,
ó sì lè ṣe ohun gbogbo. God bless my children, my Sunday school teacher, Mrs. Adetola. God bless you wherever you are. Ẹ̀mí ni Ọlọ́run. Ó ní bí èmi kò tilẹ̀ rí ni. Ó lóun rí wa. Ó mọ ohun gbogbo. Ó sì lè ṣe ohun gbogbo. And that definition sticks till today, over 30 years. And definition here, who God is, that definition of God has been what I have held on to for years. Ẹ̀mí ni, báyìí ni kò lè rí, ó rí mi, ó mọ gbogbo tí mò ń ṣe, ó sì lè ṣe ohun gbogbo fún mi. Nítorí náà, èrèdí tí a gbọdọ̀ jẹ́ kí Olúwa kó yàn fún wa nítorí pé ó mọ ohun tí ìwọ kò mọ̀, ó mọ ohun tí èmi kò mọ̀. That business you want to go into, he knows the risk in the business. He knows the level of prosperity in the business. That relationship, that marriage you want to go into, he knows what is in the marriage. Our mommy in the Lord, Mommy Primate, was sharing with us yesterday some key things about marriage. It was just as if maybe I can gist, but she was telling us some very vital things that this generation needs to know about marriage. Ìpele tó rò pọ̀ kàn yẹn tó fẹ́ lọ yẹn, ó mọ̀. You are at the crossroad. Ó wá wò pé ibo ni kí n yà sí, sápọ̀ ọ̀tún ni, sápọ̀ òsì ni, ṣé wájú ni kí n lọ ni, àbí kí n padà síbi tí mo ti ń bọ̀. Béèrè lọ́wọ́ Ọlọ́run, nítorí pé kí ni, òun ló mọ ewu tó wà nínú orígun mẹ́rẹ̀ẹ̀rin, ó mọ ire tó wà nínú orígun mẹ́rẹ̀ẹ̀rin. So God's choices are based on his perfect knowledge of the future. Pastor tó lọ bá, tó ní kó bẹ́ẹ̀ sọ́nà kó bẹ́ẹ̀ wọ̀ láyẹn, ohun tí Olúwa bá fi hàn ló máa sọ, ìyẹn tó bá ní Ọlọ́run ní tòótọ́. Sà, mà, àbí ẹlẹ́ran ara kọ́? No, bàbá tó gbójúlé yẹn tó ń sọ bí ọ̀la ṣe máa rí fún ẹ yẹn, ṣé ẹlẹ́ran ara kọ́? Ǹjẹ́ ènìyàn kọ́ á ní tó lè wí bẹ́ẹ̀ lẹ́nìí, tó lè dọ̀la tó ní òun ò wí bẹ́ẹ̀? Psalm 139 verse 15 to 16. Media team, ẹjọ́ bá wa project ẹ̀, mo fẹ́ kí gbogbo akáàká. Psalm 139 verse 15 to 16. Ṣé gbogbo ara ti rí ó wà lójú screen? Ẹ jẹ́ ká kà lọ́tọ̀jú screen. 1, 2, go. Ẹ̀dá ara mi kò pamọ́ kúrò lọ́dọ̀ rẹ nígbà tí a dá mi ní ìkọ̀kọ̀, tí a sì ń ṣiṣẹ́ mi ní àràbára ní ìhà ìsàlẹ̀ ayé. Verse 16. Ojú rẹ ti rí ohun ara mi tí ó wà láìpẹ́, àti nínú ìwé rẹ ni a ti kọ gbogbo wọn sí. Ní ojoojúmọ́ lè à ń dá wọn nígbà tí ọkàn wọn kò tí sí. God sees you. Please, yes, thank you. The English, yes. Verse 15. My substances was not hid from thee, when I was made in secret and curiously wrought in the lowest part of the heart. God sees you. Ọlọ́run rí ọ. He knows the secret, the deepest secrets of your life. Bí irun orí wa ti kéré tó, every hair, every strand of hair on our head is counted, is numbered. That is to show how much God is interested in you. Ó gbogbo irun orí wa pátápátá ni Ọlọ́run mọ̀ ní iye kọ̀ọ̀kan.
bí irun orí wa ti kéré tó bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ sí láti mọ̀ nípa ohun gbogbo tó ń ṣe tirẹ̀. Ṣé ọ̀rọ̀ ọmọ yẹn ni Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ dá sí? Ṣé bísínẹ́sì yẹn ni Ọlọ́run fẹ́ nípìn nínú rẹ̀? Ó fẹ́ lọ ralẹ̀ yẹn, wọ́n ní kó wá ralẹ̀, ilẹ̀ yẹn cheap, Ọlọ́run fẹ́ kó pe òun sí. Débi aṣọ tó ń wọ̀, ìmúra rẹ̀, Ọlọ́run fẹ́, ó fẹ́ nípìn nínú rẹ̀. Mo ti share testimony many times of a friend tó fẹ́ lọ fún interview. Ó ti prepare aṣọ interview ẹ̀. Àgbàdúrà láàárọ̀ ẹ̀ ó pe a pray lórí phone. Gbà tó ṣe tán ó ti múra tètè wọ́n ti máa múra. Ọlọ́run wa, ẹ̀mí Ọlọ́run wa kọ sí wípé aṣọ tó fẹ́ wọ̀ yẹn tó ti lọ̀ kó máa wọ̀ pink shirt kan tó wà lórí hanger ẹ̀ tí ò lọ̀, pink shirt yẹn ni kó mú kó wọ̀. Wọ́n á wò pé mọ̀ mentality àwa pink shirt báwo lọ fún interview, gbogbo àlámọ̀ colour interview now, white shirt, black suit or navy blue suit fún ọkùnrin, gbogbo àlámọ̀ yẹn, it's either a black suit or a navy blue suit pẹ̀lú white shirt, pápátẹ̀ maybe tomato red or red tie. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún pé ẹ̀mí Ọlọ́run sọ pé pink shirt yẹn ni kó mú kó wọ̀, nítorí pé ó ti bá Ọlọ́run rìn dé ìpele kan, ó gbọ́rọ̀, ó wọ pink shirt yẹn. Ó ní nígbà tóun wọlé tóun déwájú panel yẹn, ẹni tó ń chair panel yẹn was wearing a pink shirt almost exactly like the shirt he wore. Ẹni wọ́n sọ wípé ibo ló ti gẹ́ẹ̀tì ṣẹ́ẹ̀tì yìí, ṣẹ́ẹ̀tì yìí jọ ó jọ aṣọ tí mo wọ̀, almost the same. Ó ní òun kàn wọ̀ náà ni. And that was how the chair of that panel took interest in him and he got the job. Ó fún ní iṣẹ́ yẹn. As small as bọ́ aṣọ yẹn wọ ilé, as small as that voice, bẹ́ẹ̀ lọ́lọ́run kọ sí wa o. Ṣùgbọ́n àfi ayé ti bò wá lójúmọ́lẹ̀, ó ti dí etí wa. Ara ọmọ má lọ síbẹ̀ yẹn lọ báyìí. Ṣùgbọ́n akẹ́tì ikú tí ìjì bá dé, tí ìdààmú bá dé, àlùfáà wà nílé sùn. Àlùfáà tí ó sì níbẹ̀ nígbà tó ń ṣe ìpinnu. Lórúkọ Jésù a ò ní ṣe ìpinnu ṣe. The Lord knows the best and He has the best in stock for us. There's nothing you want that the Lord cannot give. What is that thing you desire? Kí lohun tó fẹ́? Ìkórìtà wo ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí tó dàbí wípé ohun gbogbo ti sọnù tàbí tó dàbí pé òpin ti dé? Ìkórìtà wo ló wà tó dàbí wípé o mọ bí tó máa yà sí? Olúwa ń sọ fún ẹ lówùrọ̀ yìí wípé pè mí sínú ìrìn àjò rẹ. Jẹ́ kí n yàn fún ọ. Ṣé gbogbo alágbàgbọ́ pẹ̀lú mi wípé Olúwa kì í ṣe mistake? Church, do you agree with me that God never makes mistake? I can't hear you. Do you agree with me that God never makes mistake? So why not trust Him? Tó o bá mọ̀ wípé Olúwa kì í ṣìyàn, Olúwa kì í ṣàṣìṣe, kí ló dé tó o fi yọ̀ǹda fún? Ṣé ọ̀rọ̀ ọmọ tó ń pa ẹlẹ́kùn yẹn yọ̀ǹda rẹ̀ fún? Yọ̀ǹda rẹ̀ fún. Tí pásítọ̀ bá gbàwẹ̀ nítorí tiẹ̀ tó bá gbàdúrà títí tó bá dídọ́kàn mọ́ mi àṣẹ ìyàwó àsọ fún pé dádì ẹ̀ wá jẹun, ìyàwó tèmi máa sọ fún mi wá jẹun o, má sọ mi ló pọ̀ sàn gan o. Pásítọ̀ á jẹun, tó bá dé stage kan á sùn tó á fi ẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹ. But God will never leave you. As long as òun ló sọ pé lọ, Yorùbá máa pè ní apọnmọ, máwẹ̀yìn, ọ̀báninílé, wá ohun tí onílé máa jẹ. If He says go, forget it, He is going with you. In fact, He has gone ahead of you. Tó bá ní lọ, ó ń lọ pẹ̀lú ẹ. In fact, ó ti lọ dúró dè ọ́ ní ibẹ̀.
So Jeremiah chapter 29 verse 11. Jeremiah chapter 29 verse 11. Ó ní nítorí èmi mọ ìrò tí mo rò sí yín lé Olúwa wí, àní ìrò àlàáfíà kì í sì ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Thank you. Leave it as English. Yes, thank you. God bless you, media team. For I know the thoughts that I think towards you, saith the Lord, the thoughts of peace and not of evil, to give you an expected end. Can somebody say, to give me an expected end? Can somebody say, to give me an expected end? Èmi mú èrò tí mo ní sí yín èrò rere ní èrò àlàáfíà kì í ṣe ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí, to give us an expected end. God is a means to an end, and it is an end in itself. I don't know how to interpret that though. He is a means to an end. In fact, he is the end in himself. Gbogbo ohun tó rò pé fẹ́ ṣe lọ́jọ́ ọ̀la yẹn, without God it is nothing. Without God it is nothing. All you just need to do, ohun gbogbo tó ní láti ṣe, òun ní pé kò ṣe kí ni o, kí o gbójú rẹ sókè sí kó o sì máa wò ó. Psalm 121 verse 1, gbogbo ẹja ká o, ó ní èmi yóò gbé ojú mi, ó ní níbo ni ìrànlọ́wọ́ mi yóò àti wá. Verse 2 nìyẹn, ó ní ìrànlọ́wọ́ mi yóò ti kí ni o, yóò ti ọwọ́ Olúwa wá, ẹni tó ti kí ni o, ẹni tí ó dá ọ̀run òun ayé. Ohun gbogbo tó o nílò láti ṣe ní pé kí ni o, gbé ojú rẹ sókè. Gbé ojú rẹ sókè. Take away your gaze from man. Má wo ènìyàn mọ́. Ẹlẹ́ran ara máa já ní kulẹ̀. Look up to God, the author and the finisher of our faith. Ní ojú rẹ sókè kí o sì máa wò ó. Èkejì, sinmi lé. Trust him. Trust him. Trust him to give you the best. Sinmi lé. Gbàgbọ́ wípé yóò fún ọ ní ohun tó dára jù. Ẹ̀yin ará, ẹ gbọ́ o. Ohun tó dára tí Olúwa fẹ́ fi fún wa ní ìgbà mìíràn, ó máa ń jọ ohun aṣiwèrè o. Sometimes when God is choosing for us, his choices might seem awkward. It might seem foolish. Nígbà mìíràn tó ló bá ní ọ̀nà rẹ̀, wàá wò pé ọ̀nà rẹ̀ kẹ̀ ní gbogbo igbó tó dì yìí, pẹ̀lú gbogbo bí igbó ṣe dì yìí, ẹ̀mí Ọlọ́run ní pé ọ̀nà ni. Ohun tí Olúwa sọ nígbà mìíràn fún àwọn ènìyàn, ó máa ń jọ ọ̀rọ̀ aṣiwèrè. Bíbélì pàpà tilẹ̀ sọ, ó ní ó máa ń fi ohun ọgbọ́n ayé yìí, ó ń fi ọgbọ́n dààmú ọlọ́gbọ́n. He confound the wise with the foolish things of this world. Ẹ wo ohun tí àpẹẹrẹ tí mo fún wa lẹ́ẹ̀kan, ẹnìyàn pé kí ni iṣẹ́ tí ní ṣe pẹ̀lú interview, but that set became a source of livelihood for him. Nígbà mìíràn ìpín Ọlọ́run kò ń bá tiwa mú, ó máa ń dàbí ọ̀rọ̀ aṣiwèrè, ṣùgbọ́n bí ó tilẹ̀ rí, sinmi lé, tẹ̀lé. Bí igbó yẹn tilẹ̀ dí, tí Olúwa bá wí pé ọ̀nà wà ńbẹ̀, ará, ọ̀nà wà ńbẹ̀. Proverbs chapter 3 verse 5 to 6, a ò nílé kan torí àkókò wa, ẹ jẹ́ kọ sílẹ̀. But media team, help us project Isaiah 55 verse 8 to 9. Isaiah 55 verse 8 to 9. Media team, help us project it. Yes, thank you. Gbogbo wa ẹja ká o. 1, 2, go. Nítorí èrò mi kì í ṣe èrò yín, bẹ́ẹ̀ ni ọ̀nà yín kì í ṣe ọ̀nà mi, ni Olúwa wí. Verse 9. Nítorí bí ọ̀run ti ga ju ayé lọ, bẹ́ẹ̀ ni ọ̀nà mi ga ju ọ̀nà yín lọ, àti èrò mi ju. Ẹni tó pè lágàn yẹn, ìwọ ló rò pé àgàn ni. Ẹni tó mú tó ń kàn mọ́ àgbélébù yẹn, máa kàn níṣó,
ibi tí Olúwa mú ayé rẹ lọ ìwọ ò mọ̀. Trust him. Nítorí èrò rẹ̀ ju èrò wa lọ, ọ̀nà rẹ̀ ó ju ọ̀nà wa lọ. Nítorí àkókò wa, ìkẹta and the last one, wait on him. Dúró dè. Dúró dè. Mo ti sọ ohun mẹ́ta tí a máa ṣe tí a fẹ́ kí Olúwa kó yàn fún wa. Àkọ́kọ́, bí ojú sókè kí o wò ó, look up to him. Èkejì, gbẹ́kẹ̀lé, símílé, trust him. Ẹ̀kẹta, wait for him. Dúró dè, wait on him. Dúró, rọ̀jú, dúró, má ṣe kún. Dúró, rọ̀jú, dúró, má ṣe kún. Dúró, dúró, sárọ̀jú, dúró, má ṣe kún. Má ṣe kún. That is just the condition. Don't grumble. Makun, just wait. The book of Habakkuk chapter 2 verse 3. Media team, please project it. Mo fẹ́ kí ọkùnrin kan á bá mi kà ní Yorùbá, obìnrin kan á bá mi kà ní English. So media team, you first project Yorùbá and you project it later on in English. Ọkùnrin kan á bá mi kà látọjú screen ní èdè Yorùbá. Ẹ bá mi mú mic ẹjọ society steward. Obìnrin kan á bá mi kà ní èdè òyìnbó ẹjọ. Ọkùnrin kan ó ti wà lójú screen. The book of okay, ẹ bá ń fún senator wọ́n ti náwó lẹ́yìn. Habakkuk chapter 2 verse 3. Ẹjọ́ fún yín ní microphone sir. Torí ìran náà jẹ́ ìgbà kan tí a yàn. Yes sir. Yóò máa yára sí ìgbẹ̀yìn. Ìran yẹn jẹ́ fún ìgbà kan tí a yàn. Ìran yẹn yóò máa yára sí ìgbẹ̀yìn. Yes sir. Yóò sì ṣèké. Ìran yẹn kì yóò ṣèké. Yes sir. Bí ó tilẹ̀ jẹ́. Bí ó tilẹ̀ pẹ́. Dúró dè. Ó ní dúró dè. Torí ní dídé. Ní dídé. Yóò dé. Yóò dé. Yóò pẹ́. Kì yóò pẹ́. Ìlérí tí Olúwa ṣe fún ọ yóò dé kò ní pẹ́ lórúkọ Jésù. Obìnrin kan kó bá ka English ẹ̀. For the vision is yet for an appointed time. Yes ma. But at the end it shall speak. It shall speak. And not lie. And not lie. Though it tarry. Though it tarry. Wait for it. Wait for it. Because it will surely come. Because it will surely come. It will not It tarry. will not tarry. God bless you. Ẹ o bí mọ́mí ẹ ṣe ka English. I love the way you read it. God bless you for me. Amen, sir. Wait for it. It will not tarry. Ìlérí yẹn, ìlérí ọmọ yẹn, fún ìgbà kan ni dúró. Ìlérí iṣẹ́ yẹn, fún ìgbà kan ni ara dúró. Ìlérí ìdẹ̀ra, àlàáfíà, ìgbéga yẹn, it is for an appointed time. Wait for it. Ó ní ìran yẹn kì yóò ṣèké. It will not lie. Though it tarries, it will be fulfilled. Can you please lift up your right hand? Ẹ náwó gbégbá ká gbọ́wọ́ tún wá sókè. Gbogbo ìlérí pípẹ́. Gbogbo ìlérí tí Olúwa ti ṣe fún wa. Tó dàbí wípé Olúwa ti gbàgbé. Nítorí a ka ọ̀rọ̀ rẹ̀ láti inú ìwé Hábákúkù orí kejì ẹsẹ̀ kẹta. Mo sọ ọ́ ní gbólóhùn Ọlọ́run alààyè ní kíákíá ìran yẹn ti dé. God bless you. Dúró, drop your hands, thank you. Ẹgbẹ́ akáwá sílẹ̀. Ìran yẹn ti dé. Dúró dé. Repeat it, I'm repeating it again. Look up to him, trust him, and wait for him. Mr. and Mrs. Sodia, wọn ò sí nínú church. Ìbọn náà wà. Ṣé wọ́n ń gbọ́ mi? Okay, ẹ ṣé, thank you. Fún àwọn tó gbọ́mọ wọnú ilé Olúwa lónìí, ọ̀rọ̀ Ọlọ́run fún yín ní 1 Samuel chapter 1 verse 27 to 28.
1 Samuel chapter 1 verse 27 to 28. Ó jẹ́ májẹ̀mú tí Ọlọ́run tí Anna tó bá Ọlọ́run dá nígbà tí Anna mú Samuel lọ sílé Olúwa. Ó ní ọmọ yìí ni mo tọrọ. Olúwa sì fi ìdáhùn ìbéèrè tí mo béèrè lọ́dọ̀ rẹ̀ fún mi. Yes. Nítorí náà pẹ̀lú èmi fi fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀ nítorí mo ti béèrè rẹ̀ fún Olúwa. Wọ́n sì wólẹ̀ sí Olúwa níbẹ̀. Please, that 28, the English of 28. The English, please. Therefore, also I have lent him to the Lord as long as he liveth. Mr. Brother Jide àti Sister Mary, Daniel àti Daniela, Olúwa ló fi fún yín. Bóyá ẹ béèrè, bóyá ẹ ò béèrè, ẹ̀bùn Olúwa ni. So ohun tí Olúwa ń retí lọ́wọ́ yín ni wípé bí ẹ ti kó wọn sínú ilé Olúwa lónìí, kẹ́ ẹ fi wọ́n fún Olúwa. Nígbà tá à ń ṣe baptism, a ti sọ fún yín níbẹ̀ wípé ẹ ti fi ẹsẹ̀ wọn mọ̀nà Kristi, ẹ sì gbọ́dọ̀ mú wọn dúró nínú rẹ̀. And tí wọ́n bá máa dúró nínú rẹ̀, àti ọkọ àti bàbá àti ìyá, ẹ gbọ́dọ̀ jẹ́ àpẹẹrẹ. You must be examples. You must be examples. Nítorí náà, Brother Jide, tẹ́ bá ń gbọ́ mi, a fẹ́ máa rí yín déédéé nínú ilé ìjọsìn. Mo ti sọ fún Sister Mary, wọ́n ti di member, full member láti èní lọ. Bóyá nítorí ẹ̀ ló fi bọ́ síta, mo sì máa pè yín wá síwájú. Ẹ ti mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, lẹ fi excuse me. Tó bá ti tó àkókò, mo tún sì máa pè yín wá síwájú. Nítorí Daniel àti Daniela ọmọ UMC ni wọ́n. A sì fẹ́ máa rí wọn ní gbogbo ìgbà. And moreover, àwọn méjèèjì, àwọn ni twins for the harvest fún year 2026. Ẹ ṣé. So àwa ìgbìmọ̀ kórè, mo ti rí principal lókè, mo ti ń sọ fún yín nìyẹn sà. Daniel and Daniela Sodiya, a máa fi wọ́n ṣalága fún ìkórè ọmọdé ti ọdún yìí, twins for the year. Nítorí náà Mr. Jide, ẹ lọ múra o. Àgbà 20,000 o, 1,000 lọ́nà bíi kó máa pọ̀ 100k kó lọ sókè. Lórúkọ Jésù àṣírí yín á bò. Nítorí náà ẹ̀yin ará nínú Olúwa, kò sí ohun tó kéré jù tàbí tó tóbi jù láti fi ìfẹ́ Olúwa. Kò sí ohun tó kéré jù tàbí tó tóbi jù láti pe Olúwa wá sínú rẹ̀. Psalm 37 verse 5. Ó ní fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, ó ní gbẹ́kẹ̀lé pẹ̀lú, ó ní òun yóò sì mú iṣẹ́. Ohun tó bá fi lé Olúwa lọ́wọ́ ló máa mú iṣẹ́ o. Kò sí ìpinnu tó kéré jù, kò sí ìpinnu tó tóbi jù. Olúwa nífẹ̀ẹ́ láti wà nínú gbogbo ìpinnu rẹ. Tẹrí ọkàn rẹ bá. Níbi tí o wà, sọ fún Olúwa, ràn mí lọ́wọ́. Jẹ́ kí n lè mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà mi. Jẹ́ kí n lè mọ̀ ìwọ Olúwa ní gbogbo ọ̀nà mi. Help me to trust you. Ràn mí lọ́wọ́ láti sinmi lé ọ fún ohun gbogbo. Ràn mí lọ́wọ́ láti gbẹ́kẹ̀lé ọ nínú ohun gbogbo. Gba àfi ayé kúrò lọ́kàn mi. Ìbẹ̀rù bójó ti bò ọkàn mi mọ́lẹ̀. Fear of unknown. Olúwa gbà á kúrò lọ́kàn mi. Help me to rest in you. Help me to trust in you. Help me to look up to you. Help me to wait on you. Ràn mí lọ́wọ́ láti gbé ojú mi sókè sí ọ. Ràn mí lọ́wọ́ láti sinmi lé ọ. Ràn mí lọ́wọ́ láti dúró dè ọ́. Mú ìlérí ṣẹ nínú ayé mi. Mú ìlérí ṣẹ nínú ayé mi. Ṣe ohun gbogbo tó ṣe tèmi náà ṣe pé. Má jẹ́ kí ìdààmú kó gba ìgbàgbọ́ lọ́wọ́ mi. Má jẹ́ kí wàhálà mú mi padà sínú òkùnkùn. Gbà mí Olúwa. Gbà mí ní àgbàtán. Nítorí tí ò bá gbà mí, kò sí ẹni tó lè gbà mí. Gbà mí Olúwa.
gbà mí ní àgbàtán. If you do not save me, no one can. Save me, Lord. Help me, Lord, to rest in you, to trust in you, to wait upon you, to look up to you. For in Jesus' mighty name we have prayed. Ǹjẹ́ nísìnyí fún Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ẹni tí ìyìn ògo ọlá wà fún títí ayé àìnípẹ̀kun.